kí n rán ọ létí ọjọ́ táìsàn dáhùn dùbúlẹ̀ nílé ìwòsàn. Ó ní wọn náà ló dúró tó fóun. Ó fi ilé àkànà rẹ̀ sílẹ̀. Ó fọmọ́lẹ̀, ó fọkọ́lẹ̀. Ó wá dúró bí ìyá, ó dúró bí bàbá. Ó dúró bí ẹ̀gbọ́n fóun. Olóhun dúpẹ́ òun mọ rírì oore tó ṣe. Ó wá ní ìpọ́nmọ̀sá mọ́dún. Àjọkẹ́ Adé lónìí mo kí ọ̀pọ̀ ọdún rẹ̀ òní òkú ayẹyẹ Oriki Ijebu. Bọ́dún orógbó bá dé orógbó àgbó. Bó bá dé ọdún òbí ìyá bá àṣẹ ọdún èyí ti bá ọ láyé ó bá ọ láyé ara rẹ̀. Àjọkẹ́ mo bá ọdún pé lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba tó jẹ́ kọ́ kádùn. Àríran àdáwọ̀ ọba lọ́pá kábí ọba mi fi ìrìgbọ̀n gbogbo èṣù lulẹ̀. Ọmọ pápọ̀ lájọ bí yín papọ̀ tí wọn ò gbélé ayé mọ́. Àjọkẹ́ o kì í ṣe pé ó dáa jù wọ́n lọ àánú lórí gbá. Ó lẹ́ni rẹ̀ kan tó rán mi wá ṣe èyí fún wọn. Adédọ́lápọ̀ ó lóun dúpẹ́ pé òkun wípé ní tá a bá ṣe lóore tí ò bá dúpẹ́ òun náà ló dàbí ọlọ́ṣà tó kọ́ni lẹ́rù lọ. Ó lóun dúpẹ́ pé òun mú òun bí ẹ̀jẹ̀ rẹ̀ gangan. Ó lóun dúpẹ́ àtìlẹ́yìn rẹ̀ lọ́jọ́ gbogbo nígbà gbogbo. Ó wá ní kí n rán ọ létí ọjọ́ táìsàn dáhùn dùbúlẹ̀ nílé ìwòsàn. Ó ní wọn náà ló dúró tó fóun. Ó fi ilé àkànà rẹ̀ sílẹ̀. Ó fọmọ́lẹ̀, ó fọkọ́lẹ̀. Ó wá dúró bí ìyá, ó dúró bí bàbá. Ó dúró bí ẹ̀gbọ́n fóun. Olóhun dúpẹ́ òun mọ rírì oore tó ṣe. Ó wá ní ìpọ́nmọ̀sá mọ́dún. Ó ní ìpẹ́mí rẹ̀ tó sọdún èyí ni kó ṣe ta mọ́dún tówó tọ ọmọ fi ìfọ̀kànbalẹ̀. Aláfíà tètè ní ikú tó parí àwọn ọ̀wà. Ọmọ àwúre fa àṣẹbanú. Nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ní wọ́n lọ́mọ alágẹmọ 16 ọmọ alágẹmọ bíi ìdóhun ìnìwìnì. Àjọkẹ́ Adé o, èmi ò mọ̀ tí ẹ̀rẹ́ èèyàn tó mẹ́gun wọgbó bàrà rí ibà ló mẹ́gun wọgbó rẹ̀ wọn lọ. Ọmọ nígbà mọ́dé. Àjọkẹ́ lọ́mọ nígbà ọmọwọ̀ nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ni. Bó bá wùjẹ̀bú àwọn èèyàn ní wíní. Àjọkẹ́ bó bá wùjẹ̀bú àwọn èèyàn ní wíní. Ayé gbàjẹ̀bú tún wá fẹ́ ní rẹ̀ tó kù sọdún Agẹmọ. Ọmọ níhun tó yìnbó ní rárá lẹ́ bàbá tó bí ọlọ́mọ. Àjọkẹ́ owó tó ní pọ̀ yìnbó lówó bàbá rẹ̀ náà hàn lówó. Àmọ́ bàbá rẹ̀ lóògùn. Ìran òyìnbó kan ò lóògùn láíláí. Ọmọ aráyé mọ̀mọ́ òrókò nílé yín. Mọ́rọ̀kò tẹ́ ẹyẹ ti figi lọ. Ọmọ oṣù 6 ní sùn Ìjẹ̀bú lé bàbá tó bí ọlọ́mọ. 2 ń jíjẹ, 2 ń ta ìjẹ. Ó lọ ṣàtì bàbá rẹ̀ fi 2 yòókù bọ. Òṣèlúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ni bàbá rẹ̀ fi 2 yòókù bọ nílé Ìjẹ̀bú ọmọ alárẹ́. Ọmọ wúre fa àṣẹbanu. Ìjẹ̀bú ọmọ adúrún mọ́sùn pẹ̀lú iye jẹ́. Ọmọ ẹlẹ́dìyẹ ògùngùn màgà. Èyí tí ń jẹ ní gbangba oko lọ́jọ́ ọjọ́sí. Ọmọ ẹdìyẹ bá àlòkùn wọ́pọ̀ lélẹ̀. Ara òrókun, ara òrẹ́ di iye. Ìran Ìjẹ̀bú ní tí náwó sílẹ̀ kọ́yìn ìbò tó gbowó dé. Òyìnbó náà ló dédé gbowó òun wàpọ̀ jọjọ tó dowó ẹrú tó dowó owó ọmọ. Àjọkẹ́ o, náà fi mọ́ ní kékeré Ìjẹ̀bú owó. Àgbà Ìjẹ̀bú owó. Ìtọ́ Ìjẹ̀bú owó. Kẹ̀lẹ̀fẹ̀ Ìjẹ̀bú owó. Dúdú Ìjẹ̀bú owó. Pupa Ìjẹ̀bú owó. Àjọkẹ́ Ìjẹ̀bú owó. Kàfáyà Ìjẹ̀bú owó. Ọmọbọ́láńlé Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ lónìí òun lọ́wọ́. Àjọkẹ́ o, lónìí mo tún fẹ́ kí ọ̀rẹ́ rí olówó oríire ọkọ rẹ̀. Ẹ̀gbọ́n aládé jo bí ọmọ yúnmu lọ́rọ̀ wọ́kẹ́. Nàmúnàmú náà kúkú lọ́rọ̀ ọkú nílé olówó oríire ọkọ rẹ̀. Màjọgbẹ́rú, mọ̀jọgbẹ́ ẹ̀kọ́, ẹ̀rú ní sinmi, ẹ̀kọ́ kì í sin ènìyàn. Nílé ẹ̀gbọ́n ọmọ Lísà bí ọmọ agbóǹgbò àkàlà obìnrin jogun ọ̀la. Àwọn lọ́gbọ́n tó kọ́ mọ́ ti àìsàn bí ọ̀dán. Adìyẹ gbọ́ fìyẹ́ bó tiẹ̀ mọ̀lẹ́ nílé olówó oríire ọkọ rẹ̀. Iná bàbá tí wọ́n gbọ́n, wọ́n kọ́ mọ́ tí wọ́n sábẹ́ Olúmọ. Èmi ọ̀rọ̀ tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọn kì í ṣe lóde Ẹ̀gbá aládéjọ́ bí. Wọ́n mú mi sẹ́mísẹ́mí ní Mẹ́kà, ẹ̀yin mú mi odò ògùn. Wọ́n gàràfá ní Mẹ́kà, ẹ̀ ń golúmọ lóde Ẹ̀gbá aládéjọ́ bí.